Ọ̀kín ọlọ́fà, ọ̀kín alápà. Àwọn tí ọ̀kín wà ní oríkì orílẹ̀ wọn ní ilẹ̀ Yorùbá, òun ni ẹ jẹ́ a ṣàgbéyẹ̀wò lónìí. Lára wọn ni ọlọ́fà, alápà. Nílẹ̀ Yorùbá láyé àtijọ́, báwọn wọ̀nyí bá bímọ, pàápàá jùlọ ọlọ́fà, inú àká ni wọ́n ń bímọ wọn sí. Kí ni ń jẹ́ àká? Àká ni ilé ta fi erùpẹ̀ mọ nínú oko láti kó àwọn èrè oko sí, bíi erè, àgbàdo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí ló dé tí wọ́n ń bí àwọn ọmọ wọ̀nyí sínú àká? Ìdí ni pé ẹrú tí baba ńlá wọn kan fẹ́ tó fẹ́ bímọ, inú àká ló bímọ sí torí àwọn orogún ẹ̀ wọn ò dá sí. Láti ìgbà yìí ni baba ńlá wọn ti fọ̀rọ̀ lélẹ̀ wípé ẹ mọ́ bímọ sínú àká. Tẹ́ ẹ bá bí sínú àká, ó di dandan kẹ́ ẹ gbé wọn wọnú àká. Ìyá ọlọ́mọ látọjọ́ tó bá ti bímọ, dàárọ̀ ọjọ́ ìkómọjáde, ọbẹ̀ àtẹ́, òfún, àmàlà ìgbá kọ̀ọ̀kan ṣoṣo ni ó mọ̀ jẹ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Ọjọ́ méje ni wọ́n ń kó ọmọkùnrin jáde. Ọjọ́ 5 ni wọ́n ń kó ọmọbìnrin jáde ní ọ̀dọ̀ àwọn méjèèjì wọ̀nyí. Àwọn alápà ni wọ́n ń kì báyìí wípé alápà ọ̀kín, alápà májà, ọmọ agùngùngùn bí ewé àgógó, ọmọ àgbà òjòlá, àjíkùn ejò. Aṣọ mélòó ní ń bẹ lápà tí ń ṣe ìṣe? Aṣọ 3 ní ń bẹ lápà tí ń ṣe ìṣe. Àkọ́kọ́ ń ṣe lòmílòmí, ìkejì ń ṣe lòmílòmí, ìkẹta ní bó bá tiẹ̀ lòmí, má ṣàìmú mi bàtà nílé àgbà òjòlá, ọmọ àjíkùn ejò. Owó abáfálè, ègbé ni. Owó abáfáya ẹni, déédé ló ṣe. Ìkọ̀kọ̀ là ń sunkún àlè, ọmọ àjíkùn ejò. Àwọn ni wọ́n ń kì báwọn. Àwọn ọlọ́fà ni wọ́n ń kì báyìí wípé ọ̀kín ọlọ́fà ló lọ́fà. Ọlálọmí, ọlọ́mọ ló lọ́mọ. Gbéngbélekú, lára àyókù dá ara àlábídùn. Alukóso, ọlọ́fà ẹgbèje. Alubẹ̀m̀bẹ́, ọlọ́fà ẹgbẹ̀fà. Alukírìdígbín, ọlọ́fà ẹgbẹ̀ẹ́dógún. Ọlálọmí, ọmọ abáṣujó kọ. Oríkì orílẹ̀ wo lẹ tún fẹ́ ká ṣàtúpalẹ̀ rẹ̀? Ẹ jẹ́ mọ̀, mo rí yín ná. Àmọ̀kẹ́, ọmọ bàbá Abílẹ̀, onílù.